mo ni ta lo pa dejo Tunfulu emi meni to pa dejo Tunfulu emi meni to pa dejo Tunfulu so ayin mo gbo die die lele ko mi ni pe mi na ma se kinkini kinkini a de nse bi mo ta lo pa kule mark to kunbo alawada aderin po sonu ti gbogbo aye mo si dejo Tunfulu emi meni to pa dejo Tunfulu e ma ba wa ka lo nkan meji lo pa dejo Tunfulu owo ateyin te nwo wa yi ile pa dejo Tunfulu e pe kin sa wo oto lowo oto lokiki elomi a lowo koni lokiki elomi a si lokiki koni lowo ti e ba ri oni tiata to nwa okada to fe gokiri legbe titi ti olowo kan ba nbo to ba foju gan ni oni tiata na a fi awon ebi re ti won jo wa ninu moto wi pe lagbaja nu o gbogbo won so wi pe a ma n gbadun yin o koda gan won le bo sile ninu moto snapchat ya odori instagram ije ki won fun lowo iro a n gbadun yin ati snapchat nikan lo je won ejo mo nbi yin se a n gbadun yin ni iyawo ato mo ma je nile ohun ti mo kan ri lorilede yin ni wi pe ko si aanu mo aanu ti sonu tipe tipe ti niyan ba sikini le iwosan ti won ba wa fe gba donation fun tipatipa la fi ri awon ti o ba share post re amo to ba je wipe RIP ni kuda elomi ma lo ya data lati je wipe oun lo koko ma post RIP re so wa ye ko ri be ani anu ti sonu lorilede yi eyin ewo ba se peju pese ta jo wa sin oku ka ni be ni a peju pese ta wo ala re o sese ki alaare na mo ku ewo bi gbogbo ni kaluku se ndawo lojo isiku dejo Tunfulu ani kani be la se ndawo fun lojo aye re ni o sese ki dejo Tunfulu o ma ku gbogbo eyin te dawo agba na ko ni wo owo yin ani firu egba odo ajina sira won so wa digba ta ba ku ka to mo ye ara wa ni awon wo lo so pe nkan o se dejo me wa nse dejo nkan se dejo Tunfulu ara ki sokuta ti aisan mi ko ba ri itoju to peye ko ni lo lara boro gbogbo eyin te so wi pe e n pe dejo si location yin ti dejo ba de location tan so wa ye ko sese fenu soro sita ke to mo wi pe nkan se dejo se eni ti nkan se ninu ile ti ko sowo lowo re ti o fi ra ogun to ba wa gbo wi pe ise kan wa nita yo lo sibe ipe boya to hun ba se tan yo yo owo to won fi ra ogun to won fi toju ara ohun emi ti mi o ba won gbele gan mo mo wi pe me wa nse dejo ti a ba jo pade ni location bi ki dejo Tunfulu o dajo ko bi ko dori kodo bi ko fowo gbanu mu me wa nse dejo bo ti e je wi pe gbogbo eyan ko lo le gba o gbe isoro aye re wa sori social media ipe kan wa yo ran won lowo nje awon olowo ti won gbe agbegbe bi ti dejo Tunfulu n gbe ti won ma n gbadun ere re si won o ri dejo Tunfulu soju wi pe o ni di ranlowo ni ka ma wa so ti awa oni tiata ara wa lati ran dejo Tunfulu lowo olori wa n dori e mu ninu egbe wa so wa ye ko ri be iwo actor actress o wa laye ni won pe o bo ba si laye mo won fi elomi play role re iwo ni ko mura soro aye re ani ko ti e wa jo mi lojumo ki o didi iyawo alasari ko lo ma se omo odo oloka ti a si mo awon ti olohun fi ara alasari se sababi ati goke won oni lo abekuta mi o kan fe ma daruko ni a le so pe odo adekola wa nu won lola magret lola de alata akoko cinema ti sego ogungun o direct film alasari ni awilo shiro ati bebe lo abi bi awon agbagba oni tiata ti won wa nile iwosan bayi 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 ti ko si oluranlowo fun won se bi Prince Adeyemo ni a fe so ni baba agbomina Fadeyi Oloro Kemi Afolabi awon kan na si wa to je wipe won o si nile iwosan amo won ni di iranlowo si babu oloye ajere la fe so ni pari olodo lero paimo won po be bi okiki baba asuwe baba tun di ominina atuwe of Nigeria po kiki won se gbile to ti won ba so wipe po si oni de ni won fi sin baba asuwe o to be oju be lo
se ti wa ri atubo ta wo ni theater on to du mi ju ni wi pe won ni won sese monetize YouTube Dejo Tunfulu. Ah, o ma se o lati gba ti Dejo Tunfulu tin sin marketable o wa tasiko to fe ma gbowo lori YouTube inikubu lo ikudoro mo rati igba ti mo pade Dejo Tunfulu ni High Court ni Keja lori oro baba ijesha o wi gbo lo nkan fun mi o ni afa osuna mo wa wo awon videos re ni YouTube teramo dada o ma dowo fun o o ni afa osuna teramo dada o ma dowo fun o so be fun mi mo wa dupe lowo Olorun wi pe YouTube temi na ti wa ndowo bayi afa osuna TV mo wa gbo wi pe o ti ju bi ose meta bayi lo ini Dejo Tunfulu na fe ma gbowo ni YouTube ni ku doro ni ku mu lo o ma se o e jowo lati le fi ran bi Dejo Tunfulu lowo e tubo lo si YouTube Dejo Tunfulu e lo subscribe sibe e ma ba won wo video ti won ba post sibe oruko YouTube Dejo Tunfulu ni Yo Noli TV Y O N O L Y TV Yo Noli TV e subscribe sibe e ma ba won wo video ti won ba post sibe nitori wi pe agbokan le eniyan asan ni amo YouTube Dejo ni awon mo we mo je titi ojo ayeraye e ba won subscribe sibe e mo ba won wo video ti won ba post sibe ma dogun ma dogbon iro ni o amo YouTube baba won ni o mo fun won lowo titi ojo ayeraye o e ba won subscribe sibe e mo ba won wo video ti won ba post sibe awon kan ti eni I bikita awon dokita ino pa Dejo Tunfulu igba ti mo gboro yen mo rerin e pe ki lo pa mi lerin ni Nigeria my country ilu ti awon ologi wa ti siki ti won ti lo ngba itoju loke okun opo emi lo ti sonu nitori pe won o lowo lati le fi gbe won roke okun lo tin ba tun taye wa iseda mi ko ni ya ilu yi mo ire o let Dejo Tunfulu may your gentle soul rest in perfect peace.